الحمد لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين أما بعد عباد الله خطبتنا اليوم عن التوحيد وما أدراكم ما التوحيد توحيد الله عز وجل دعوة الأنبياء والرسل عليهم الصلاة والسلام توحيد الله عز وجل هو الفارق والفيصل بين أهل الجنان وأصحاب النيران أسأل الله العظيم بأسمائه الحسنى وصفاته العليا أن يثبتني وإياكم على التوحيد وأن يجنبنا جميعا الشرك به عز وجل اللهم جنبنا وجنب ذريتنا الشرك كبيره وصغيره جليه وخفيه وظاهره وباطنه إنه ولي ذلك والقادر عليه بل وهو على كل شيء قدير أدوكَ فولو أباوا أتورو عليكم كيولون أتي آنوري كما بغاوا النبوة محمد صلى الله عليه وسلم أتي كياتي جاتانونا ألو مسا جوكاري بغبا وارالي النبي وفدوري بغبا وصحابي النبوة محمد صلى الله عليه وسلم kowa san kokari gbogbo ntin ba ntele lana wana ti o bidi jo gbe ndi al qiyama olwa mayu awana ko no wa o allahumma amin eri bolohun o tin ni yo emi re ko nu jo lori re ona la ko ri khutuba wa loni o tauhidullah azza wa jal imolon lokan isin olohun nikan èyí tá ń pè ní tawhid òun ni àkòrí ọ̀rọ̀ mùsùlùmí òun ló jọ jẹ́ pa nabuwa muhammad sallallahu alayhi wa sallam níjọ́ tá nabi rán ọ̀kan nú àwọn ọ̀gá wa àwọn sahabi nabuwa muhammad sallallahu alayhi wa sallam nabi rán mu'adh ibn jabal radiyallahu anhu ọ̀ràn kí ọlọ jí sí ọlọ́run nílùú kan tá ń pè ní al-yaman kí ni instruction anabi fún mu'adh ńjọ yìí radiyallahu anhu ó ní bọ́ bá débẹ̀ o kèékanrún kèékan awẹ́ o ẹ máa tọrọ àánú ẹran èèyàn maka ẹ̀yin náà ẹ lọ kèékan o falyakun awwala ma tad'uhum ilayhi شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله أنا بلا راكو كنتو قجي سي اللهم فون ولوري ونكي واما اللهم لكن او كي واجري بي كو صبا كنتو تو جسن فون لن يولو با الله إلينا لانك بي نتوحيد بيو باسي قطاكي annabuwa muhammad sallallahu alayhi wa sallam ko ba ti wi bayi fun mu'adh pe ori akoko koda nu hadith yi annabi ni fa inhum ato'uka ori gba ti won ba gboro si olonu ti won gbo si olenu ti won se tauhidu ti won mo olon lokan ti won sin olon ti won sin olon nikan ehin annabi ni gba won ni o to wa ko won ìgbà òní ó tó kọ́ wọn pé wọ́n máa kírun wákàtí márààrún ìgbà òní ó tó kan kí wọ́n gbáwẹ̀ ìgbà òní ó tó wá kan sí ẹ mọ̀ pé ẹ máa yọ zakánu owó yín ìtumọ̀ eléyìí ni pé ìmọ̀lọ́nlọ́kan tauhidullah azza wa jal òun nípìnlẹ̀ ọ̀rọ̀ mùsùlùmí o gbogbo nǹkan yòókù á máa malè ni eléyìí ni ó jà rán ara wa létí díẹ̀ nínú àwọn ń ta fi mọ̀ bí ọba pàtàkì anabi ò ní ṣe bó ti ṣe yìí sallallahu alayhi wa sallam àmọ́ níran ara ẹni létí níta ara wa jí kí làwọn tí ó máa fi hàn èmi àtiwọ́ pé
oro tauhidu yi se pataki o gbogbo nkan mi o ma de leyin ti eyan ba mo olorun lokan ti o se nkan mi ti o pe nkan mi leyin olorun oba ni azza wa jalla akoko nta fi ma ninu awon ona to po annal a'mala kullaha qabulaha mutawaqqifun ala hadha al'unsur almuhim gbogbo bi yan ti le wo sin lohun oba to nti o mu olohun ti e gba lowo e iyan ni pe nti o determine boya run yan boya we yan boya maka de yan lo lodo odun olohun o gba bi o ni gba o ni tauhidu ta nsoro re yo annabi muhammad sallallahu alaihi wasallam annabi ni inu ntolo nferan mi to ni nwi fun yin fil hadith al qudsi annabi loluwani ana agna shuraka wa an ash-shirk ana agna shuraka an ash-shirk man amila amalan ashraka fihi ma'i ghayri taraktuhu wa shirkahu annabi lolon ni nwi fun yin o emi olohun roro koja gbogbo nkan o ni temi tolohun gbogbo eni o ba sise ki la npe ni se o kirun o gba we en yo zaka a omolu abini o se daada sawon obi re koda yi ma toju omo orukan awon se olore ni ko si ye meje nbe amoluwa ni eni o ba se gbogbo eleyi lataaro dale ashraka fihi ma'i ghayri awa tu eru re abebonu e ajueru re abagbin tun pe eda kan leyin olohun insin eda kan leyin olohun in tolohun nikan le se ogba pelomi na tun le se ntin je bo na nu oluwa bale ni ababa kan nu awon nta kakale yi leru e bo ti le wu ki se na opo to taraktuhu wa shirkahu olohun ni ko won ati se na in ko ti eda kun eja lo mba jama ko si bi te ise tolohun ti le po ko si bi bada ti le po to nka kin kin ni to le ba je na ni ki imalon lokan yan ma joko isin olohun oba nikan soso ta npe ni tauhidu gbogbo ona te yan ba fi le ko lu tauhidu ko da ori je ran leti gbogbo wo ti nkan de na ti won o wi fun o pe e lo wi fun awon agbalagba lenkun le olohun nikan ni beru baba ni la ma lo ke ba gbogbo e lo wi fun awon baba gbogbo eyin a oku olomo ni won e sun e wi fun awon ogbo wallahi o ta ko tauhidu gbogbo eni ti n wo polo n gbadua fa kan wo li ni ta wa n lo sare re ta n lo oro kirika ta n toro pohun ni o se nkan kan fun wa n tolohun wi nu o olohun ni gbogbo beyan ba ti le wo kirun to leyin yiun bo ti le wo gbawe to leyin yiun baba ti tweru re ta ba e bo nbe taraktuhu wa shirka e gbogbo olohun ti wi nu alqurani ni oluwa daju oro ka nabi muhammad sallallahu alaihi wasallam annabi tolohun mo pe ko ni se bo ko ni pe nkan mi amoluwa fe gbe fun wa nibi to ga ka le ba mo boro tauhidu ti to oluwa daju oro ka nabi muhammad sallallahu alaihi wasallam oni la in ashrakta la yahbatanna amaluk koda wa nabi bo ti to ni bi mo ti feran re to bo ti je pe wo la saju gbogbo e da ti mo down na mistake kana ni wo na le se ti gbogbo n to se ni se o fi ni wulo oluwa nso be fa nabi sallallahu alaihi wasallam kene kana la in ashrakta baba ti tu eru re na ta be bo nbe la yahbatanna amaluk eda kun gbogbo ona e bo eja jina si gbogbo a n lo gbe nkan kan sori ta meta nbi kan a n topo si nkan kan a n mu eko tutu ati epo pupa gbogbo awon ona ebo edakun eja jina si gbogbo n teyan oba fi ma ro pe n tolohun le se eda kan tun le se nti n jebo oju bawon naa lo oluwa ni la in ashrakta la yahbatanna amaluk gbogbo eni oba fe bo kun ro e bi se re ti le wo po to oluwa ni gbogbo e baje o olohun ma ba wa n se je o
majawa no fowo sise ka fese yidanu ara won na teyan le fi fowo sise ti o fese danu oni ko se bo pelu olohun oni ko pe nkan mi ko se nkan mi leyin olohun jama muslimin iwo ti won wi fun o pe gbe aworan lamoyin si waju bo ba fe fa adua yi bo ba fe fa opa adua yi ko ba gba gbe aworan lamoyin si waju ki lo nse ni on pe nkan mi leyin olohun na nu gbogbo eni ti won da ladua to wa di pe ori bo ba fe sadua yi o gbe lawa o gbe aworan awon sewu si waju o eyin le mama la fe nfa peju we lele o gbogbo n tolo ni ba se jenu o olohun ma ja fowo si se ka fese danu o mimma yuthbitu lana wa yudhhiru lana ahmiyat at-tauhid inun ti o tun ja ma boro tauhid ti pataki to anabi o fowo keke mu sallallahu alaihi wasallam gbogbo wa la ma gbo pe anabi o si pe wa lal qiyama tori bo ti lewu keyan o se to anabi ni ko se nikan ti se re da loju pe yo la ntori ise ti enikan o need the support anabi sallallahu alaihi wasallam o need emina need e wona need e ka anabi o si pe wa nwaju olohun e ri maje mu teyan fi entitle si pe anabi lal qiyama huwa tauhidullah azza wa jalla afi ko olohun o ri pe ani lokan ni ta ni gbangba ni koro eyan pe nkan mi leyin olohun qala anabi sallallahu alaihi wasallam inna as'ada an-nas bi shafa'ati يوم القيامة من قال لا إله إلا الله خالصا من قلبي النبي لا راه وانتي وسوري ريك بلو بينسك بين ولا القيامة أن بقبني أباني لا إله إلا الله مجب مجري أدنو مي إنسي سيتو بك بي أني كنتو كا جوسين فلن يولون بقبو أنا جوسين إنو أنا جوسين oni ka da nkan dubule ka dunbu re ntori nkan kan gbogbo eni aba pa nkan kan ntori e ati josin fun o ke se gba teyan ba sese nkirun fun yan lo to di pe njosin fun ke se gba teyan ba sese ngbawe loko enikan lo to josin fun gbogbo gba ti won ba ti da o pe ah awon kini fe gbeje o eri nti okan be ni pe e pa eran fa won aye o dakun madan wo ma ya mi muslimi o duo tolohun oba re ni tara o jena si gbogbo ona ebo ara nti ba se eyan je koda bo mo lade e koda bi o to ade e gbogbo eni oba pa nkan kan yato fọlọhun lo pa fun ninu shiriku ninu ebo ti ba se je ni o olohun ko ma sa se mi ateyin be ateyi to po ateyi to kere ateyi to han ateyi to pa mo ninu re ebo aqulu ma tasma'un واستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه انه هو الغفور الرحيم الحمد لله وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى اله وصحبه اجمعين قلوا دوبه فون لكانسي اتورا ليكون كي اولون اتيغه كما بغاوا نبي محمد صلى الله عليه وسلم atike ati gena kokari gbogbo awon ara ile annabi kokari gbogbo awon sahabi annabi wa muhammad sallallahu alaihi wasallam ati gbogbo enje ban tele lana annabi na ti o fi dijo gbe nde alqiyama min fawaid at-tauhid ibadallah eyan rusin olohun erinu nta fi nara wa leti loni oni ka ma pataki mo olohun lokan isin olohun oba nikan ejina se bo gbogbo ona te bo ya si erin ti o je omo pataki tauhid ohun ni pe bo ti le u kese eyan po to bọlọhun ba ni ko omo nbi ebo ti tauhid re duo anabi la sure re po la won aju olohun o ko ni buruburu de bi kiru re oparun o hadithu qudsi mi ni ka fun yi lati enu anabi muhammad sallallahu alaihi wasallam annabi lọlọrun wi o ni jise fun yin o ni yabna adama wa ma nabi adama law ataitani bi qarabil ard khataya thumma ataitani lam tushrik bi shay'a la ataituka bi qarabiha maghfiratan
anabi lolon ni wi fe yan ali umma mi gbogbo eyan ma anabi adama oluwa ni bo ba wa ba mi lalikiyama pelu ese to kun gbogbo orile aye yi bo ba possible fun obe ko se lohun ti won won ti o gbe gbogbo aye yi ko si bi kan ta tese bo ma fese re la ba me oluwa ni bo ba wa ba mi pelu be na lam tushrik bi shay'a tolo wa ni omo nbi ebo gboro apejuwe ta nla kale atomi yi ah tolo ni omo nbi ebo ati kekere ati nla te to pa ma te to han oluwa ni la ataituka bi qarabiha magfiratan aforijin to to kun gbogbo le bese re ti kun le ni nbe lodo emi olohun olohun ni ni se fun o bi oba ti se bo loro re eleyi no ja ma pataki boro tauhidullah azza wa jal botito olomo sa se be fe ni ko kan wa ko se wa min ahli tauhid min fawaid tauhid inna anfani ta fi ma pataki mo olon lo kan ba won alfa ba nke lo san loru pe tauhid do wo yin olon ni kan ni esin ni e pe inna anfani re to fi ma huwa dalilun ala husn al khatima bien ba npo lo je yan pari esi bi o da olohun ma jara pada si bu adua tauhiduno qala nabiyyu sallallahu alayhi wa sallam anabi ni gbogbo eni olohun ba se nrorun fun man kana akhiru kalamihi la ilaha illa allah dakhala al janna gbogbo eni o ba se pe nti o jade lenu re gbeyin to fi ku laye ni pe ani ko so olohun mi ko so ba mi to to josin fun to to pe afolu oba allah anabi lan yo ba pari esi be ni dakhala al janna odo ma al janna gbogbo n to le wo ti se seyin on la won alfa fi ni bi ba bere pe kini apere pe apada si dada bayan ki la be apere pe yan pari esi bi o da on ni koko lori tauhid on lo je pe anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ni be bare yan yin kan tin po ka ku lowo en fura pe ni ah o se se olodun lo ma gba to n ko fun kaluku ama re tin se won yi boya won ni bombe o boya won ni dide nbe o anabi ni laqinu mautakum la ilaha illa allah nti ejo kopo te ma fi le won lenu ni oro tauhid yi be ko so ba kan to to josin fun ma fo olodun oba allah anabi ni e ma se be laarin yi ka pa kiesi kan o anabi ni a ma wi fa won oku wa awon mi wa si gbo loni awon oku to ti ku tan ti won gbe sisare igba won le lomi o to ma wa pe bi malaika ba de to ba bi o ko ma so fun pe olodun nikan lo sin o eyi won ba mo o inta anabi wi ko won o sallallahu alaihi wasallam ede laruba wa nu asiri ede laruba wa ni pe won ni ma qaraba shay'a akhadha hukma gbogbo n to ba sunmo nkan larubawa ma fi we nkan naa bi e pe nkan o gan ni awon larubawa ta nabi ba soro awon gboye anabi ni e ma wi fa awon oku yin e ma fi la ilaha illa allah le awon oku yin lenu iyen ni pe ni o sunmo bebe iku on la ma ko pe la ilaha illa allah n tori pe ni o ba pari e si bi ko so ba kan ta josin fun ta pe leyin olohun on lo pari e si bi oda o man kana akhiru kalamihi la ilaha illa allah dakhala al janna min fawaid at tauhid erinun ti afima bo ni tauhid ti tolodo olohun anabi muhammad sallallahu alaihi wasallam anabi la ranti o sele lal qiyamah tolohun fi hanun on rajulun yati wa ma'ahu 99 sijilla kullu sijillin minha maddul basar anabi ni won mo ene kan de njo gbe ndi al qiyam record se bu ti ene kan 99 en jale en paro en sezina gbogbo ese teyan le ronu re larakun ise record aida ise bu ti ene kan anabi ni 99 records ni won provide by pe to ona lo ni gbogbo eleyi o oluwa ba ni oluwa awon loluwa ni won pe arakunrin wa olohun ma wa bi le ni o ti ma se won na lo se gbogbo e
aba won ti mo ni won ma ko won sabo si fun won ni o se won ka ko si record re ni arakunrin yo ni ori be gbogbo nti won ko ni emi na mo se oluwa ba wa ni wa inna laka indana la hasana oni dada kan lodo wa o la de yo kan na ni asi ni sabo si fun oloni 99 records aida owa ni la oni dada melo dada yo kan anabi larakunrin na le o ti mo pe e kini la de kini dada yo ko se legbe record 99 Oluwa ba azza wa jalla oni je won won wo awo ni sabo si ati sade un feyan ma nabi adama be ateyin atawon alijanu ani boyin si o nbi e ba se ma na le gba o ba nabi tin describe ran no hadith no oluwa ni won gbe gbogbo 99 records of isebu ese aida yi ki won gbe si ori scale labala osun won kan La ilaha illallah la da de yo kan tolorun larakunrin yi ni o ni pe ko se bori te ku laye La ilaha illallah re ko wi lenu lasan iwa re isesi re na bala ilaha illallah tori e dakun e je nya lo be ni be yan ba nkunrin la ilaha illallah toru to san n tolorun fe lo ko won o afi ko lorun ori pe n to n wi pe enikan o tun so ko to pe ma a gbodo josin fe nikan ma a gbodo fi ntolohun le se ti sodo enikan ma abi ko lohun ori pe n to n se na jebe o on lojo je po kan na awon alfa awon agba fa al-imam wahab bin munabbah won wa binjo kan pe alaysa la ilaha illa allah miftah al-janna ri afa wahab se ke se la ilaha illa allah loluwa se ni kokoro al-janna ni oni be ni ama likulli miftahin asnan gbogbo kokoro laye ni ma leyin al-imam wahab ni bo ba mu kokoro ti e lowo teyin re pe futi halaka nti o silekun al-janna na ni la ilaha illa allah ba nabi ti juwe ama in ataita bi miftahin bila asnan bo ba mu kokoro lowo ti o seyin nbe kokoro ti e to fin si moto ati le re un na gbọn ti imam wahab n wi kan eyin re eyin jagajaga to ro kokan se jagajaga ni iwo kan ko wa wo boya yo si lekun fun omo al-imam wahab ni boro al-janna na ti rinu la ilaha illa allah ni kokoro al-janna ama kokoro al-janna na leyin o ki leyin la ilaha illa allah o ne ko si seto majo je pe n to n wi lasan lenu ko wi ko gbagbo ki se re to nse ni otoka be losan loru pe ani pelomi leyin olohun ani sin elomi leyin olohun ani toro omo lodo oke lodo odo lodo mekan enikan oni pe e wa gun oke e wa mumi le fi gbimo le fi lowo le fi rise ka pato olohun oba ji nti nje la ilaha illallah no jamao gbogbo ona bi awon eyan tin pade alaji alaja loni otaku la ilaha illa allah gbogbo nta n ba n wa e maja wa lo bo mi olon nikan loni nkan lodo eda kan oni n to le fun o afi bo olon ba kadara pe yo je ti e si ni suru da si ko ti e olon ko ma sa je gbogbo wo gbo ka le gba ka pada sadi ti arakunrin ti won ko 99 records ise bu kale وجئت ببطاقة فيها لا إله إلا الله ولواني ووا مسيري كنتوني ناوا ولوني لا إله إلا الله وكونا سوري تكدا ووا اكبي تكدا لا إله إلا الله تكوني سيتي كو لا يي تيو سيسي تو تاكو وكونا سوري أبالا أسون وكيجي فطوشت البطاقة وثقلت لا إله إلا الله ولا يثقل شيء مع اسم الله النبي صلى الله عليه وسلم ني لسه كسه بوغبو ريكورد 99 بو تي بو تو ينا لو با لول لا اله الا الله لولوكي النبي ني كو لي ما ري به لا يثقل شيء مع اسم الله كو سين كاكان مي تي غبي سي غبي اوروكو اللهون تي او ليكي ري الي نا فين يي وا بي بي غوغو نكان با بو فون داكون ماجي لا اله الا الله و بو maje tauhid oku loro re
on ni assurance kan soso to ni pe bo ti le wo le to o ma be nu awon ti o la olo ma sa ka wa kun awon ti o la o allahumma ansur man nasara hadha ad-din واخذل اللهم من خذل الإسلام والمسلمين اللهم اشف مرضانا ومرضى المسلمين واغفر لموتانا وموتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولنبيك بالرسالة وماتوا على ذلك إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون فاذكروا الله العظيم الجليل يذكركم واشكروه على آلائه ونعمه يزدكم ولذكر الله أكبر والله يعلم ما تصنعون